الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم من جميع رعب ولا أفيدنا الرحمة بدن الكلام وآيات الهدان يا أيك يوم أدوكو فولون لوري بسيايوا أني تيو باسيراري نيوزو كنتولون شوتو gbogbo ohun tọlọrun ṣe fún wa à ń dúpẹ lórí ẹ àlékún ọpẹ àlékún dùnú ọlọmọọṣẹ bá wa gbà gbogbo àwọn nǹkan tó wá kú náà ọlọmọọṣẹ bá wa ṣe lóore ń dùnú èyí tó kù díẹ tá a fi jáde hálúwà yìí léyìí tí ó kù kékeré torí kò pọ mọ kò pọ mọ náà ń já sí pé ọdún tó ń bọ náà ni 2023 ni àmọ gbogbo ìgbà tí ó bá jẹ kọ ọlọmọọṣẹ àjọ bá wa pẹlú rọrùn gbogbo ohun tá à ń fẹ gbogbo ohun tá à ń ṣe ọlọmọọṣẹ àjọ ṣe láṣeyọrí àlùbáríkà ṣe ìjáàmù Dọ́rọ̀ Mahamadá, ìjẹ́ kan ṣoṣo ọlọ́run là ń lò nínú hálúà òun la fi wà ń bẹ̀ tàsìkò yìí pẹ̀lú àwẹ̀ àti gbogbo ẹ̀ láì jata láì jepo láì jẹyọ ọlọ́wọ́ awola ti tóbi ẹ̀ etí tó ń gbọ́ mi lénìí àsìkò tẹ́ fi ń gbọ́ mi àti gbogbo wákàtí tó bá wò kẹwàá gbogbo ohun tẹ́ bá ti dáwọ́lé ní dáadáa yóò máa yọrí sí rere ni ẹni tí bá ń gbé burúkú gan tí táyàn burúkú bá ń bẹ lọ́kàn rẹ̀ lóhun dẹ̀ yí lọ́kàn padà yóò wọlé kàràmọ́ inú alúà láti gbà tá ti ń ka bọ̀ láti 2020 nùfẹ́mbà tá ti ń ka alúà yìí bọ̀ títí tó ti wá fi di àsìkò tó ń gbọ́ mi yìí ọlọ́run o má ṣàwábá mi bí àbùkátà yín gbogbo nǹkan tí ó ń fẹ́ síwájú ọlọ́run má ṣàbá wa ṣe bẹ́ẹ̀ ọládékiri tí mo ń ṣe látẹ̀kan La ilaha illallah ya rabbana jalla jalal rabbi salamu olowo seun iwo lo sanu mi iwo lo kemi dokan o iwo lo fi mi lokan bale to fi sese fun mi iwo lo sanu mi iwo lo kemi denu iwo lo fi mi lokan bale to fi sese fun mi to fi sese iwo wallahi tí ìbáṣọ ọlọrun kò sẹni tó lè ṣe bẹẹ ọba tó wá bá mi ṣe bẹẹ ọba tó bá mi rìn bẹẹ ọba tó ní kó rí bẹẹ náà ni ó bá mi ṣe tó ní kálukú yìí náà tí ó yọrí sí dáadáa alùbáríkà àwọn ẹni ọlọrun ọba tó to tàwọn ṣé obìlálà tó fi rí tò ọba tó rí ti ṣe abubakar bello tó ayé pé rọdíọláwà ni ọba tó bá wa tó ti gbogbo àwọn ẹni ọlọrun lánàá tó fi ṣeéṣe bẹẹ yóò wá tó tọrọ ń kálukú náà yóò ṣeéṣe ọlá ti tóbi alukurhan ọlá nàbí lọdọ ọlọ ọlá jẹ nàbọmọdé àṣà jamiu nasaya búlẹlà.